birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you, Fausat Àjọkẹ́ Olúwabùsáyọ̀. Owó iyì, long life and prosperity. Ìgbà ọdún ọdún. Ojú lóge Àmọ̀kẹ́ mo dé wẹ́rẹ́wẹ́ bí èjì alẹ́ o. Mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀ ni. Mo dé pàpàpà bí èjì àfòwúrọ̀ ọ̀pọ̀n. Torí táwa mo ṣèṣe léyìí náà. Àní torí ìta ni Àjíbọ́lá ló fi ìwé pè mí ó pé Àmọ̀kẹ́ mọ̀ bọ̀ ní gbàǹgede wá bá ń kábùrò mi wá bá ń kẹ́jẹ́ mi tí ń ṣọjọ́ òbí lónìí Fausat Àjọkẹ́ Olúwabùsáyọ̀ gbéra ní ilẹ̀ kò di ìdojúmọ́ ti mọ́ òní ní ṣọjọ́ òbí rẹ̀ gangan gbéra sọ ẹni bá ní òkú ni yóò ṣíwájú ẹ̀kú ẹni bá ní òun ló ṣíwájú rẹ̀ hùn lágbára Ọlọ́run ọba òní ní ṣọjọ́ òbí rẹ̀ mọ́ ọ̀dà kọjọkọjọ Alájọkẹ́ tí ṣọjọ́ òbí ló ní bẹ́ẹ̀ tí ẹ bá ń jẹ́ òun mọ́ mi kan Àjíbọ́lá ló ní kí n pè é bí ológbèrò Àjíbọ́lá ní Àmọ̀kẹ́ bá mi pè é bí ọlọ́gbọ̀n ìwọ̀fà Àjíbọ́lá ní kí n pè é bí olóògbèje bí elégbèje àdáni ó ní tó òní ní ṣọjọ́ òbí rẹ̀ gangan àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún rẹ̀ Fausat tí ń ṣọjọ́ òbí lónìí arẹwà obìnrin ni ẹ̀yìn mẹ́nu gún ìbàdí àrán obìnrin dúdú rọ̀gbọ̀dọ̀ tí ń ṣọjọ́ òbí lónìí mo wá kí ẹni ọkùnrin kò lódò tí wọ́n pé bí ò jáyẹ ní ṣe bóyá kó lè jálè ẹni àwòtúnwò obìnrin arẹwà obìnrin ìbájámọ̀ jọkùnrin ní ìbádẹnu fẹ́ kọ́ Fausat Olúwabùsáyọ̀ owó níye tí ń ṣọjọ́ òbí lónìí kóríwájẹ́ òpẹ́ kóríjọ́ ṣàmọ́dún tówó tọmọ àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba wàá mọ̀ ṣe nígbà wàá mọ̀ ṣe lógún torí bọ́dún pèrègùn amáwọ̀ òtútù wáyé ọdún wà nídé kọ́mọbì mọ́borí àtẹni kórógbómọ́gbó ṣèbí lógún ní lámọ̀ ọ̀ṣọ́ lọ́dún ikọ̀ a sì mọ́ ọ̀ṣọ́ lọ́gbọ̀n Fausat Àjọkẹ́ mọ̀ gbọ́ dídùn ẹnu mi wàá mọ̀ ṣe nígbà lágbára Ọlọ́run ọba ni Àjíbọ́lá ní kí ọ tẹ̀ṣọ́ ó ní kí ọ tológun ó gbà ṣe ìṣàmọ́dún kó o gbó bí olúgbogbo ti ń gbó kó o gbó bí olúgbogbo ti ń gbó kó o fọwọ́ pa kó o fèrègì ìjòbí lọ́lẹ̀ lẹ́dùnmarè Àjíbọ́lá wá ní ìfẹ́ tí mi méjèèjì kí n mọ̀ rẹ láwọn bàbá tó bí ọlọ́mọ gangan jẹ́ kí n mọ̀ lọ sí òsì nǹkan kan Fausat ṣé kí n mọ̀ lọ sí òsì nǹkan kan Àjọkẹ́ ṣé kí n mọ̀ lọ Olúbùsáyọ̀ ṣé kí n mọ̀ lọ sí òsì nǹkan kan ọmọ olóbùrú ẹ̀pà tí ṣọjọ́ bí lónìí ọmọ ẹjíyọ bí ìkó ọmọ ẹlẹ́ṣin ọba tí ń fẹ́ gba obì ìtọrọ fọ́ba lásìkò ni wọ́n kì í lè bá bẹ́yìn gangan ọmọ ògbólókè farajọ aládì lélẹ́yìí ni àbẹ́ ènìyàn ni wọ́n kì í lè bàbá rẹ̀ ọmọ onítòlú àjò ìjó tí wọ́n jó nífẹ̀ẹ́ gbàrẹ̀ odidi ọmọ lọ́wọ́ ẹni ọmọ àkéèpé ọmọ olúmọ àkéèpé ni wọ́n kì í lè màmá tó bí ọlọ́mọ gangan ọmọ ògúnmọ̀ olóògbò ọmọ ògbé olókè bíi farajọ aládì ọmọ onígbẹ̀sà màlẹ́ yóò ọmọ abégúnjẹ̀bọ má bàrọ̀ òun ọmọ bá rígun àgbọ̀dọ̀ ìṣẹ́bọ bá ra kàlàmàgbò àgbọ̀dọ̀ ìṣòro wọ́n wá pé bọ́n bá rí wọlé wọ̀de tí wọ́n rí wọlé wọ̀de wọn gbọ́dọ̀ ṣe wọ́pá nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ mo dáhùn gbẹ́ mo rí bù rẹ̀ sùn mo dá tì kọ̀kọ̀ mi ò rí bù lọ́wẹ̀ ọjọ́ táwọn bàbá ńlá kú bàbá ẹ̀yìn dọ́jọ́ òru nìkan léèlé ọjọ́ ẹ̀ ni wọ́n dojú ogun lílọ ta ló fẹ́ fọdún jíjẹ sílẹ̀ bọ́dún ogun lọ ogun ló ní ikú orò ló ní ìjẹ ibẹ̀ ni mo ti bọ́ ní tèmi tán o ní ìgbà ẹ̀sà máa lé ní ṣe bí yùmùyùmù lówó ń ké nílé bàbá ẹ̀yìn ọmọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ́ àjòjì tó bá wọ gbòòrò nílé àwọn bàbá ẹ̀yìn yóò dẹ̀ bọ́ra ni mo pé mo ní káwọn bàbá yín wá fọdún òwò yìí ràn mí lọ́jọ́ sí
wọ́n ní n wo bí nígbà tòun tó gbó kí n wọ́ ọmọdékùnrin 9 ọmọdébìnrin 7 kí n ṣoṣù káyàbàtà kí n rò ń gbẹ́bọ lọ sójú tálẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan mo wá gbogbo ohun èlò yìí tán káwọn bàbá lápò bàbá ẹ wá fọdún òwò yìí ràn mí lọ́jọ́ sí olúwa bùsáyọ̀ igi pẹlẹbẹ náà fi lé ń lọ́wọ́ àjọkẹ́ mo fìín kò mọ̀ dúró ìgbà tí n tó gbèlulẹ̀ ló wá kun yùmùyùmù nílé bàbá tó bí ọlọ́mọ àṣẹ iṣẹ́ mọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ọdún rẹ ló mọ̀ ṣe Ajíbọ́lá ló ní kí ọ dáadáa ó pọ̀ òkú ọdún òkú ìyèdú arẹwà òbí ìrìn ní ìbàdí àrán Fáúsà títí ìṣọjọ́ òbí ló ní àṣẹ iṣẹ́ mọ́dún o.